Ifá ní ọmọ tá ń dáfà rẹ̀ alágbára ọmọ ni lóòótọ́. Ọmọ yìí wáyé ó wá jagun ni. Kesari, wọ́n ló sọ̀rọ̀ ẹ̀ ní king. Ta ló fi joyè? Wọ́n ní ọmọ yẹn ti wáyé rí kó tó di òrìṣà. Àwọn doctors wọ́n ní mentor wọn. Kesari ni mentor àwa olè. Tí àjànàkú bá ń rí kọjá lójú alájà kò gbọ́dọ̀ ṣe òfò. Wonderful! Tẹ́bí wọ́n ní ìdí ìjákòtò pẹ̀kì. Ó yẹ kó mọ̀ pé irú olè bẹ́ẹ̀ kò ń ṣe olè lásán. Ìlú ò ní lé títí àparò má kà. Who dey prize me? Who won't prize me? Me, Kesari. Nobody. Whoa! Kesari! The days are numbered. Kai! Never you say that again. Bíbélì ti parí ọ̀rọ̀. Fi ti Kesari fún Kesari. Whoa!